èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. ìyá yìí ti wá tán báyìí sáwọn ìjọba ló wá ń tà wá ní báyìí. Nígbà tí mo wà ní Ṣàngó Òde nílùú tí n bá wà kí ni jẹ́ Fúlàní. Mo ti darúgbó sí mi ò lè ṣiṣẹ́ mọ́. Ga o. Kó tí ò mẹ́ràn bọ̀ ìjọ̀rún ńlá láì lómi ọbẹ̀ ọdẹ tó rókó tí ò mẹ́ràn bọ̀ yóò jọ̀rún ńlá láì lómi ọbẹ̀ ọdẹ tó rókó tí ò mẹ́ràn bọ̀ yóò jọ̀rún ńlá láì lómi ọbẹ̀ ọdẹ tó rókó tí ò mẹ́ràn bọ̀ yóò jọ̀rún ńlá láì lómi. Bàbá mi o ẹ̀rọ sàbàbà mi. Músíbà Kánà mi ò ní lógún. bóò ni Kẹ́mi ológun bàbá. ìjọ mẹ́ta gbogbo ẹbí ń kọ́. Ọdún fọlọ́. mi ò gbádùn. Kí ló ṣe é tẹ́ fi dájú kò lẹ́nu ọ̀nà? Kò sí. Kí ló dé bàbá mi? Bẹ̀sán ìlú iná wà tó rò ni. Kí ló dé? Nígbà tí a wà nílùú tí àwọn Fúlàní tí wọ́n ń ṣe tó tó báyìí fún wa tí ìjọba ò rí nǹkan kan sí sí. Tá a wá tún wá ní akọni ọmọ Oòduà tí àwọn ìjọba tán tó sì mọ́ ẹ̀yìn odi wá ní kí n má ronú. A sì mọ̀ pé Ìgbòho yìí nìkan òòṣà nìkan lẹ́nu tó sì lè gbà wá níbi tí àwọn Fúlàní bá lù ìdé ní ìsìn. Tọ́dẹ̀ sí mú òde. Bàbá mi ẹ mọ́ kanjú àárọ̀ yóò kanjú Aláàfin ò ríbi kankan. Ìgbà wo wá ló fẹ́ dà? Bàbá mi ìgbà wo ló àwọn fẹ́ dà ohun tẹ́yìn ò jàǹgbà náà làwọn ṣẹ̀fẹ̀ jáì àwọn ọ̀dọ́ la wà nílẹ̀ yìí sí. àwa náà gbìyànjú tiwa náà. Bàbá a gbìyànjú tiwa náà. bẹ́ẹ̀ bá gbìyànjú ni àwọn nǹkan yóò ní rí báyìí o. Àmọ́ mo nígbàgbọ́ nǹkan kan wípé táyé bá sì ń jáyé táyé ń jí ayé Elédùmarè ó bá wa sọ wá. Sunday ni mò ń sọ o. Elédùmarè ó mú kú omi tó wà yóò bá a sọ wá. kí wọ́n bá yọ wọ́n tẹ́ẹ̀dì kó nu lórí. Bàbá mi wọ́n ti yọ kú ń bẹ́ẹ̀. àti ìrí lóòótọ́ ni ẹ̀ wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Kwara State àti ìrí ẹni tó lè ṣe bí rẹ̀. Lórí gbogbo tàbá sì mọ orí ayélujára lọ́tún lọ́sì àmọ́ ọ̀rọ̀ ọ̀tún tí wọ́n ní mo lóògùn gbígbá mo lóògùn gbígbé àrọ̀ ni gbogbo wọn yẹn àti ìrí wọn. Bàbá mi ò tọ́ lè sọ sẹ́rí Kwara tẹ́ mẹ́nu bá wọn. Ẹ̀sìn ni wọ́n fi ń ṣe ń bẹ́ẹ̀. Ẹ̀sìn òun ni wọ́n fi ń ṣe ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá kóògùn wọn Kwara wọn ò ní òní ṣiṣẹ́ àwọn ìjọba wọn bẹ́ẹ̀ wọn ẹ̀sìn wọn fi ń ṣe. Bẹ́ẹ̀ bá lọ bẹ̀ wọ́n pààyàn pọ̀nà fọ̀sùn nítorí wípé àwọn ọba wọn àwọn pírẹsidẹ́ǹtì wọn ẹ̀sìn ni wọ́n ìyẹn bí àwọn gọ́fúnà wọn ẹ̀sìn ni wọ́n ń lọ ń pa rẹ̀. Wọ́n ti ní nígbàgbọ́ wípé kò sí ti ń jó oògùn. Bẹ́ẹ̀ sì ni kò sí tó ń jó oògùn. Bẹ́ẹ̀ ni oògùn la fi lè kojú ogun ẹ̀sìn ò ṣe kojú ogun o. Bàbá mi ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ dájúdájú pé ẹ máa bá wa sọ fáwọn tí ń bẹ ń Kwara wípé kí wọ́n jẹ́ kákọ́ gbé tẹ̀sìn kí wọ́n jẹ́ agbésẹ́gbẹ́ kan. Bá a bá gbé tẹ̀sìn sẹ́gbẹ́ kan kò sí bá a ṣe ṣe o. Ẹ̀yin ará Kwara ṣe ti gbọ́ ọ̀rọ̀ rẹ o wọ́n ní ẹgbẹ́ sì sí sẹ́gbẹ́ kan